ẹ bá mi pa aládùn ní Akọ́mọlédè o. Pé aládùn ní o Akọ́mọlédè o. Motúnráyọ̀ Abídèmí ní sọjọ́ ìbí o Akọ́mọlédè o. Motúnráyọ̀ Abídèmí ní sọjọ́ ìbí o Akọ́mọlédè o. Bá mi pè kórí ẹ̀kọ́ owó. Motúnráyọ̀ Abídèmí lọ́sẹ̀sẹ̀ o. Àdùnní Akọ́mọlédè ni mò ń ké sí o. Akíkanjú obìnrin adúdúlẹ́wà akọni obìnrin. Ìyá Olúwa nífẹ̀ẹ́ mi mọ́ gbọ́ dídùn ẹnu mi owó. Mo lónìí ní sọ́jọ́ ìbí rẹ̀, mo ní kó pẹ́ nílé ayé kó fèrè igi tóbi. Àwọn àrídùnnú rẹ̀ ló ní wá báwọn kì í yọ àwọn olólùfẹ́ rẹ̀. Ayaba moro polú o, má jẹ́ ó bàjẹ́. Àtọ́pì Àníkẹ́ yẹ́dá bọ́dì èjìdé, àwọn náà ní wọn àmọ́ báwọn kì í yọ ní gbèjègbè ẹ̀jọ̀. Wọ́n ní kó wá gbó bí olúgbogbo tí gbó. Wọ́n ní kó gbó bí olúgbogbo bí olúgbogbo dìrìgbò. Ìgbà rẹ̀ dòdò Elédùmarè wá ní jẹ́ kó kan. Ó ní bọ́jọ́ lọ́jọ́ lọ, ó mọ̀mọ́ ní bọ́jọ́ ẹ̀wọ̀n ló gbà láyé rẹ̀. Ọmọ aráyé ò wá níjàlè kan sọ pé wọ́n ló jí. Ìyá Olúwa nífẹ̀ẹ́ mi o. Gbẹ́gbẹ́kìtì níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú níṣẹ́lẹ̀ àwọn yèyé rẹ̀. Ẹ bá mi kọ́mọ Ẹlẹ́mùrè o. Ọmọ ajíyàn òkun méjì méjì rìn wọ́n porí kílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ wa ní ọmọkùn, ọmọ ọlọ́gẹ̀dẹ̀ tí sọgbà gidi gbàngàn. Ọmọ lágbàdo yáyá ni bàbá tó bí yín lọ́mọ gangan. Ẹlẹ́mùrè nìyó arọ́ra wọ́n porí kílẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ Ẹlẹ́mùrè ọmọ wẹ́wẹ́ jísù. Ẹlẹ́mùrè kì í jà parí iṣu, bẹ́ẹ̀ ni kì í jẹ́ mú lọ́lọ́ ìdí rẹ̀. Wọ́n porí kí bàbá tó bí ọlọ́mọ. Àrírírí iṣu ni kí wọ́n mú ko. Ẹlẹ́mùrè àjè lọ nílé bàbá rẹ̀. Ọmọ olóṣì méjì takọtabo. Ọgọ́rin orílẹ̀ nìyẹn o. Ọgọ́rin ọ̀nà ìdámùdù. Àgbàlá ìdámùdù lẹ́sàbí iṣu. Ẹyin mọ́mọ́ mú dá sílẹ̀ mo gun ẹnu pa ni wọ́n porí kílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ òwò. Ṣebí Ìjẹ̀bú níṣẹ́lẹ̀ àwọn yèyé tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú lẹ́ òwò. Ìyàn ní nílé bàbá kó mọ́ nílé ìyá. Ìjẹ̀bú nílé àwọn yèyé rẹ̀. Àdùnní o, ẹ̀yin lọ́mọ aládìyẹ ògùnkùn mọ̀gà o. Adìyẹ bá rògùn àròrògùn àròrò adìyẹ. Ìjẹ̀bú ọmọ dúdú lẹ́kọ̀ọ́ mọ bẹ́ẹ̀ ṣe pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òsì nílé. Ẹ̀yin lọ́mọ mo rẹ́yẹ mọ́mọ́ roko. Mo roko dẹ́ ẹyẹ mọ̀ ti fò lọ́wọ́. Àdùnní o, ẹ̀yin la bí Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ já pèrè náà. Wọ́n porí kílẹ̀ àwọn yèyé rẹ̀. Ọmọ onílé kan gògòrò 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 nìyí o. Ìjẹ̀bú o, ẹ̀yin lọ́mọ onígbó ńlá àjòjò gbọ́dọ̀ wọ ọbẹ̀ o. Àjòjò tó bá wọ gbòòrò ló dẹ̀bọ̀ nílé àwọn yèyé tó bí ọlọ́mọ. Motúnráyọ̀ ńlẹ̀ Àdùnní Akọ́mọlédè. Ó ti wá sọdún eléyìí náà kò wá níjà ṣe mọ́ lọ́lọ́run bá mi. Bọ́bá bí ọ pé ta ló ń kéwì lọ́wọ́lọ́wọ́. Megabyte akéwì lórúkọ tèmi jẹ́ akéwì tó ṣá púrọ́púrọ́ mo lòkùn mọ̀ sún àdílé tètèdógún. Di olígòdì sàn aṣíwájú o. Màmá mi Àdùnní Akọ́mọlédè. Àwọn àrídùnnú rẹ̀ ló ní sọ fún ọ pé happy birthday to you o. Àpẹ́ láyé wà fèrè igi tóbi.